àìsàn ò ní mú ọ, Olódùmarè ò ní gbà káyé ó fàìsàn dè ọ́ mọ́lẹ̀, Olódùmarè ò ní gbà káráyé ó fi iṣan rẹ dè ọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé ìkànnì iléeṣẹ́ The Orifẹ́mi Baba Ventures, Olódùmarè ò ní gbà káyé ó tafà burúkú sí ìgbésí ayé rẹ o. Olódùmarè ò ní gbà káyé ó rán àbìlù burúkú sí ọ. Olódùmarè ò ní gbà káyé ó gbàpótí aburú tì ọ́ o. Ẹ wò ó, bó là á ṣe lo ẹyin òróró láti bọ́ kúrò nínú ogun àìsàn èyíkéyìí. Ọmọ Yorùbá, ìbéèrè mo béèrè o, báwo làwọn ohun àná ṣe máa ń lo ẹyin òróró nìkan, ẹyọ kan ṣoṣo, láti bọ́ kúrò nínú ogun àìsàn èyíkéyìí tó bá ń dà wọ́n láàmú? Ṣé o dá mi lóhùn àbọ̀ ọ̀mọ́? Àbí kí n tún béèrè mi béèrè? Ìbéèrè náà ni pé, báwo ni Yorùbá ṣe ń lo ẹyin òróró kan ṣoṣo láti bọ́ kúrò nínú ìdè àìsàn èyíkéyìí? Ọ̀ní ń wí, ọ̀ní ẹni tó bá sòyìnbó nílé àná, ẹnu ara ẹ̀ náà ní ètú, àbí? Ṣé rí ẹyin òróró, ó mà lọ́pọ̀ ìwúlò gan o. Ọ̀kan lára ọ̀nà tí Yorùbá máa ń gbà lo ẹyin òróró ò ní láti túdè kúrò láyé ẹni. Ìdè Olódùmarè á jáde kúrò láyé rẹ o. Olódùmarè á já ìdè kúrò láyé rẹ. Ìdè burú o. Mo gbà ládùúrà, ìdè àìsàn, ìdè ìfòòró, ìdè ìdààmú, Olódùmarè tó ṣílẹ̀kùn ọjọ́ òní ó yọ kúrò lọ́rọ̀ rẹ. Olódùmarè á yọ kúrò lọ́rọ̀ rẹ o. Olódùmarè á yọ kúrò lọ́rọ̀ rẹ o. Olódùmarè á yọ ìdè kúrò lọ́rọ̀ rẹ. Báwo ni Yorùbá ṣe máa ń lo ẹyin òróró láti bọ́ kúrò nínú ìdè èyíkéyìí? Sórí, ìwọ tó bá ti wà nínú ìṣòro ọlọ́jọ́ pípẹ́, bóyá àìsàn ọlọ́jọ́ pípẹ́ ni, bóyá ìṣòro ọlọ́jọ́ pípẹ́ kan ni, ibikíbi tó bá wà, ìwọ wá ẹyin òróró. Tó bá ti wá ẹyin òróró, wá ibì kan tó ṣe kọ́lọ́fín. Kó wá ibì kan tó ṣe kọ́lọ́fín. Irú ibi wo ló ṣe kọ́lọ́fín? Bíi balùwẹ̀. Bíi balùwẹ̀. Ó wàá mú ẹyin òróró kan báyìí, ó mú lọ sí balùwẹ̀. Ìyẹn ilé ìwẹ̀ tá a ti wẹ̀, ó mú ẹyin kan lọ síbẹ̀. Tó bá ti mú lọ síbẹ̀, bó bá jómi gbóná lọ mọ́ fi ń wẹ̀, ó wàá ṣàdúrà sí ẹyin kan yìí bó ṣe wáyé látọ̀dọ̀ Olódùmarè. Àbáwáyé ló ti ṣàdúrà sí ẹyin yìí. Tó bá ti wá ṣàdúrà sẹ́yìn yìí látọ̀dọ̀, tó bá ṣàdúrà sẹ́yìn yìí tán, wá mú ẹyin yìí, wá jù sínú omi tó fi ń wẹ̀. Tó bá ti jù sínú omi tó fi wẹ̀, ìwọ fi omi yìí wẹ̀, kó fi wẹ̀ tán. Tó bá tún wá wẹ̀ tán, ó wàá mú ẹyin yìí, ó wàá fi nu gbogbo ara rẹ pátápátá porongodo. Tó bá fẹ̀yìn yìí nu gbogbo ara rẹ pátápátá, ẹyin wá ti wá di ń tà á jùnù. Nígbà àná, níjọ́ àná, nígbà tí olúwa yìí ń dàgbà lọ́dọ̀ àwọn bàbá, tí wọ́n bá mú ẹyin yìí, nígbà yẹn orí àtàn ni gbogbo wa dalẹ̀ sí. Béèyàn ó bá ṣègbọ̀nsẹ̀, orí àtàn ní í ṣègbọ̀nsẹ̀ sí. Bá ṣe bàbá mo ń lo àtàn, mo ń lo àtàn. Wọ́n á mú ẹyin yìí, wọ́n á jù sí àtàn tàbí kán lọ bò mọ́ orí àkìtàn. Tó bá jẹ́ pé ibi tó wà ó sì lè rí àkìtàn, á dá orí àtàn ló dáa jùlọ kó lọ bò ó mọ́. Dumping site ni wọ́n ń pè lákìtàn. Títí dìsìn náà láti ní dumping site. Ibi tó lè wá lè jìnà sí ọ, kò sí bó o ṣe fẹ́ rí gbogbo ìdọ̀tí tó ń jáde nínú ilé ibìkan sálà ń dà á sí. Dumping site lásábà máa ń da kinní sí, tí Yorùbá ń pè ní àkìtàn, orí àkìtàn ni wọ́n á lọ bò ó mọ́. Tó bá wá jẹ́ pé ó nira fún ọ láti rí àkìtàn, tó bá lè lọ fi kinní yìí tó lọ lẹ̀ mọ́lẹ̀ lóríta mẹ́ta, kò burú.
oríta mẹ́rin kọ́ o, márùn-ún kọ́, mẹ́ta ni mo sọ o. Tó bá lè lọ lẹ̀ ẹ́ mọ́bẹ̀ kó fọ́ sóríta. Tí ò bá wá rọrùn láti ṣèkan nínú méjèèjì, ìwọ wá mú lọ sínú igbó kó lọ bò mọ́bẹ̀. Tó bá ti wá ń bò, wá ṣàdúrà o. Olódùmarè, gbogbo ohun tó ń ṣe ọ́, gbogbo àìsàn tó ń dá ọ láàmú, ó lọ wá bò mọ́lẹ̀ yìí o. Olódùmarè jẹ́ ọ rójútùú sí ìṣòro tó o ní. Ó dá mi lójú pé láàárín ọjọ́ méje tó o bá ṣaṣẹ́ yìí, Olódùmarè á ṣọ̀nà àbáyọ sáìsàn tó ń ṣe ọ́. O fẹ́ pè mí sí nọ́mbà yìí 090 65 63 61 84. Bí mo ṣe máa ń sọ, ìlú Ọ̀kíní la wà l'Óṣogbo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ wá wá bọ̀, àdírẹ́sì wa ò yàtọ̀. Tẹ́ bá ti dé junction Ọ̀kíní àkọ́kọ́, ẹ gbọ́kadà ẹ lè lọ sí iléeṣẹ́ ÌDÈ AYÉ Baba Ventures. Tó bá ti jẹ́ pé ọkọ̀ rẹ lọ fẹ́ gbé wá, tó bá ti dé junction Ọ̀kíní àkọ́kọ́, wàá ti ráwọn Haúsá tó ń tèso ńbẹ̀. Òdì kejì wọn báyìí l'across títì báyìí, wàá ti rí ọ̀nà eléruku kan ńbẹ̀. Ìwọ mọ̀ tọ̀nà eléruku yìí bọ̀, wàá ti rí signpost wa by the right. Iléeṣẹ́ ÌDÈ AYÉ, wàá ti signpost ÌDÈ AYÉ Baba Ventures. Ìwọ mọ̀ tọ signpost yìí bọ̀ títí tí wàá fi dé iléeṣẹ́ wa. Mo gbà ládùúrà pé ìdè ayé ó kéré ó tóbi, ẹ̀wọ̀n ayé ó kéré ó tóbi, kò ní dè ọ́ mọ́lẹ̀ tọmọtọmọ o. Kò ní dè mí náà mọ́lẹ̀ láṣẹ Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ wa, ká fi ire pàdé o. Ire láṣẹ Elédùmarè.